ìdámẹ́wàá ṣe kókó nínú ayé ọmọ ẹ̀dá. Ìwọ tó bá ń ṣiṣẹ́ tó jèrè fún Olúwa ní ìdámẹ́wàá ẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ nígbésí ayé. Àmín. Ó ní ṣe ìdámẹ́wàá. Ìwọ tó bá ń ṣiṣẹ́ tó ń jèrè, ẹni iṣẹ́ tó bá wù kó máa ṣe, gbogbo nǹkan tó bá wù kó máa ṣe, tó bá yan ìdámẹ́wàá ẹ̀ fún Ọlọ́run tó dá mi, wà á rí bá ti ṣe. Ọ̀run á ràn yín lọ́wọ́, ìyanu á ṣẹlẹ̀, ìdámẹ́wàá ṣe kókó. Ó ní san ìdámẹ́wàá rẹ̀, má ṣe jà Olúwa lólè o. Ó ní kẹ́ má ṣe jà Olúwa lólè, kò ní kẹ́ má ṣe jà pásítọ̀ lólè o. Oh yes, kò ní kẹ́ má ṣe jà bàbá yín lólè, ó ní má ṣe jà Adógò. Adógò. Ṣé mọ̀ pé táìmù kòrónà la wà? Tá bá ti dúró ká fúnra wa ń gap, sún sẹ́yìn. Adógò. Ọlọ́run á fún yín lálàáfíà. Àmín. Ìyanu á ṣẹlẹ̀. Àmín. Ó yẹ kí n dá yín padà sílé ni. Torí ẹ bomú yín. Ṣùgbọ́n ìdámẹ́wàá tó wà lọ́wọ́ yín Olúwa ní fi ṣe. Bẹ́ ṣe mú wáyé ọ̀rọ̀ á ṣe ìyanu sínú ayé yín. Àmín. Àǹtí Bírí sọ pé Pastor. ẹ máa mú ìdámẹ́wàá yín bọ̀. Ẹ ṣé gan. Ọlọ́run á dì yín mú. Àmín àmín. Àǹtí Bírí sọ pé Àmín. bẹ́ ṣe mú ìdámẹ́wàá ìwà fún Olúwa, ìyanu á ṣẹlẹ̀. Àmín, Ìyanu á àmín, ṣẹlẹ̀. àmín, Pastor. Ìyanu á ṣẹlẹ̀. Àmín. Lórúkọ Jésù ọ̀run á dì yín mú. Àmín. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá. Àmín. Jésù Olúwa wa. Àmín. Èyí tẹ mú wá ètò Olúwa ni. Olúwa ló máa gbà á. Àmín. Ìyanu á ṣẹlẹ̀. Àmín. In Jesus' name I pray for you. Amen. Ẹ ṣé gan. Àǹtí Bírí sọ pé ẹ bá wa kílé o. Wọ́n gbọ́ o. Ọlọ́run aṣọ yín. Ó dàbọ̀. Ó dàbọ̀. Pẹ̀lẹ́. Ọlọ́run á dì yín mú. Ìyanu á ṣẹlẹ̀. Ó dàbọ̀. Ìyanu á ṣẹlẹ̀ o. Ọlọ́run máa tóbi lọ́ba o. Pastor. Àti Jẹ́nẹ́tì. Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta Ọjọ́ kan Pastor. pẹ̀lú ẹ̀. Ẹ̀sìnkú àsìkò yìí. Ọjà àpò ọjọ́ mẹ́ta. Ọjọ́ mẹ́ta ni. Ọ̀run á dì yín mú. Àṣẹ. Ọ̀run á gbé yín ga. Àmín, àmín, àmín. Ìyanu á ṣẹlẹ̀. Ògo Olúwa tó ń bá yín gbé òní fi yín lẹ̀. Àmín. Ó ṣe ti bọ́dà tí wọn ò ti rẹ́ẹ̀sì mọ́ ẹ̀yin tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ tẹ́ ń sàn dá mẹ́wàá wọn ò ní ti bọ́dà lọ́dọ̀ yín. Àmín, àmín, Jésù àmín. Olúwa wa. Àmín, àmín. Ọlọ́run á dì yín mú. Àmín, àmín, àmín. Ọlọ́run tó pè mí bàbá mi tó yàn mí tó Elisa Kamariaka Santa Borika di ma Elizeri Kuliya Santa Borika ọ̀run á gbé yín ga. Àmín. Ìyanu á ṣẹlẹ̀. Àmín. Àǹtí Janet ọ̀run á dì yín mú. Àmín. Jésù. Ẹ wọnú ẹ ó sì kún bẹ́ẹ̀. Pastor ẹ̀wọ̀ ó kún bẹ́ẹ̀. Mo rí dáadáa Ọlọ́run á gbé yín lọ. Ó ní yín lọ. Ẹ ṣé gan. Ó dàbọ̀. Ẹ ṣé gan. Ó dàbọ̀. Àǹtí Janet ẹ bá kí dáàdi Ó wá yín. gbọ́ o. Olúwa ní fi ṣe. Adógò. Pastor. Ìyá. A kú ọjọ́ mẹ́ta. Adógòdògò. Dáwọn gbogbo ẹ̀. Ọlọ́run á dì yín mú. Kí ọdún yìí tún parí, ògo Ọlọ́run á fara hàn. Àmín. Wọ́n jíṣẹ́ yín fún mi. Wọ́n jíṣẹ́ yín fún mi. Wọ́n ní ẹ gbé àgbàdo wá. Àmọ́ tí ọ̀tẹ̀ yìí, inú envelope náà ni ká fi sí. Ìjọ ló sọ bẹ́ẹ̀ o. Èmi náà mo múra yín wọ̀. Mo múra yín wọ̀. Ó múra. Mo múra yín wá. Ọ̀rọ̀ rí ìṣá. Bọ́wọ̀ nẹ̀. Ọ̀họ̀ yìí. Ọ̀yí. Déndé nẹ̀ lébùté. Ọ̀yí. Kétu ni máa ń lé mo sọ̀ọ́lí. Mo sọ̀ọ́lí náà kábàáyé dènà. Adógò. Pastor. Ó rí ni. Ọmọdé ló bá ń pákéjì ẹ̀ ń bọ̀. Wọ́n pákéjì ẹ̀. Inú envelope ni. Mo múra yín wọ̀. Ògo Ọlọ́run ní fi yín lẹ̀. Ìmísí Ọlọ́run ní fi yín lẹ̀. Àmín. Ògo Ọlọ́run tó ń farahàn nínú ayé ẹ̀dá. Níbi kí. Àmín. Ìyanu máa ṣẹlẹ̀. Àmín. Ìyanu máa ṣẹlẹ̀. Àmín. Jésù. Àmín. Àmín. Adógò. Pastor. Adógò. Pastor. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n bá yín fi sí ni àbí fọ́ra yín lẹ fi sí? Irọ́, omi náà ló fún sí. Ṣé bẹ́yìn náà ló lè gbogbo ìwọ̀n àbá ti dáwọ́ lé ká máa dá sí mẹ́wàá ká máa mú wálé wájú Ọlọ́run. Ṣé nǹkan tẹ́yin ṣe láàrin ọ̀sẹ̀ lélẹ̀? Ó ní. Jọ̀ọ́ torí Ọlọ́run, mélòó ló láàrin ọ̀sẹ̀ kan? Ọgọ́rùn kan mò ń lò láàrin ọ̀sẹ̀ yìí. Ká mú mẹ́wàá wọlé wájú Ọlọ́run. Ó kù mẹ́fà ẹ̀bẹ̀. Pásítọ̀. Kò ní dá fún un.
Adọ́gò. pásítọ̀. Láàrin èmi àti ẹ̀ wojú mi níbí o wojú mi o máa bẹ̀ jà o. irọ́. Ṣé ìdá mẹ́wàá lélẹ́yìí? ẹ̀yin náà ni. Bọ́dún yìí ṣe ń parí Adọ́gò. Bọ́dún yìí ṣe ń parí tí mo ti ní program lórí owó ìdá mẹ́wàá yìí. Ọlọ́run á fún ẹ̀ kọ́ńdọ̀. ìpìlẹ̀ ń ṣe. Adọ́gò. pásítọ̀. Adọ́gò sí yẹn. Adọ́gò. pásítọ̀. Ṣí ojú ẹ̀. Ṣí. Ọmọ ọjọ́ ló máa jẹ́ o. àwọn náà ni. O ti bá yá àwọn ọmọ ọjọ́ jẹ́. O ti bá yá àwọn ọmọ ọjọ́ jẹ́. Wá. Adọ́gò. Ẹ fún Olúwa ní mẹ́wàá. Adọ́gò ẹ fún Olúwa ní mẹ́wàá. Àbí ẹ fún Olúwa. Adọ́gò. Ó fún Olúwa ní kọ́ńdọ̀.